ọmọdé òkè òkun àti gbogbo tá à ti ń gbọ́ ìkànnì yìí àkójúmọ́ àkó ìpàdé ní comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ní orúkọ mi. The Honourable Speaker of the House People's Parliament, Comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí. Ẹ káàárọ̀ sà. Ṣẹ́gun Ògúngbàyí lórúkọ tèmi. Ẹ káàárọ̀. Àjírẹ́bí. Àjídàdà. Mo kí gbogbo àwọn tó ń gbà wherever you're listening to the sound of our voice this morning. I wish you a wonderful weekend ahead. Yes, sir. Weekend yìí yóò dùn. Yóò dùn fún wa. Mo ti ń rójú rẹ̀ ìwọ̀n tó dùn. Ojú mi ń dùn bí èmi náà ṣe rójú yín. Inú mi dẹ̀ ń dùn pàápàá. Mo tún wá appreciate pé the camera this morning ó do justice to this beautiful attire of yours. Oh, thank you. In fact, it's such a nice thing to see. Kò jọra wọn. Kí bí ìgbà tí nǹkan wà ń bí ni tí nǹkan wà ń bí kò bá kò lọ. Ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ ẹ káàbọ̀ sórí ètò ṣókàn wa láàárọ̀ yìí. Ilẹ̀kùn ṣé ká gbé ní national ni ká lọ sọ́dọ̀ àwọn orí adé ọ̀run lẹ̀kẹ̀ ni àbí ká lọ sọ́dọ̀ ẹja gbé láti nǹkan tó wà ńlẹ̀ bíi ọjọ́ mélòó kan sẹ́yìn láti ọjọ́ Sunday tí a ti gbọ́ ìró ìpapòdà ààrẹ àná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ààrẹ àná Muhammadu Buhari ó ní oríṣiríṣi event upon event ló ń jáde bó ṣe ṣètò pé wọ́n gbé wọn padà sí Nàìjíríà bó ṣe ṣètò ìsìnkú wọn oríṣiríṣi bẹ́ẹ̀ lánàá ibi tí ètò yẹn tún dé ó ní pé wọ́n ṣe fake meeting yẹn wọ́n wá jẹ́ kó wà broader láti gba àwọn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí olóògbé náà wọlé sínú ibi tí wọ́n ti ṣe pàdé òun pé a ní àwọn nǹkan kan tá a fẹ́ sọ lára àwọn tí wọ́n wá sọ ń bẹ̀ ó ní pé ìran wọ́n gbọ́dọ̀ fìlè pé èèyàn kan wà tó jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè yìí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló sọ bẹ́ẹ̀ lára ìgbésẹ̀ tí wọ́n wá gbé òun ni pé University of Maiduguri látàsìkò ìlọ wọ́n ní Muhammadu Buhari University ni wọ́n bẹ̀rẹ̀ sí ni mọ̀ pé oríṣiríṣi ọ̀rọ̀ àti awuyewuye ti bẹ̀rẹ̀ sí ni lọ ní ojú òpó ayélujára Comrade Fẹ́mi Babalọ́lá the Honourable Speaker àti ní irú àwọn nǹkan báyìí tó ti ṣẹlẹ̀ kódà ó ṣẹlẹ̀ ní kòpẹ́kòpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń bí náà tí àwọn èèyàn sọ̀rọ̀ jáde láti sọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ alumni ilé ẹ̀kọ́ ọ̀hún wọn làwọn ò fẹ́ bẹ́ẹ̀ oríṣiríṣi báńbáńbáń bákan náà ni ọmọ ṣorí nínú ìrẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú wípé wọ́n fi sọrí ààrẹ àná Muhammadu Buhari àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní jáde sọ̀rọ̀ lójú òpó ayélujára pé àfẹ́ bẹ́ẹ̀ awuyewuye the question is kí ló mọ̀ bí àwọn awuyewuye àkọ́kọ́ nù kí ló dé tí a lè gbà á káwọn èèyàn kàn gbà bẹ́ẹ̀ pé ok past president ẹni yẹn ṣe dáadáa fún wa náà àbí kò ṣe dáadáa ìyẹn wà bẹ́ẹ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà bó tiẹ̀ jẹ́ pé kò pẹ́ àbí nǹkan lórí oyè àbí àwọn nǹkan kan báwọn tó ṣàmọ́ ní ṣe pẹ̀lú irú àwọn èèyàn tí wọ́n bá fi okọ̀ wọn sọ nǹkan kan kí ló dé tí awuyewuye mọ́ jẹyọ pé àfẹ́ bẹ́ẹ̀ kí ló wáá dé tó jẹ́ wípé àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì à ń fi orúkọ èèyàn sọ nǹkan ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. jẹ́ kí n kọ́kọ́ fi background kan sílẹ̀ background yẹn ni pé aṣíwájú Ahmed Bọ́lá Tinubu is a democrat sọ pé mo lay foundation yẹn upon that foundation ni màá mọ build lé lórí nígbà tí wọ́n sọ MKO Abiola tán pé Unilag ní MKO Abiola àwọn wà nígbà tí Jonathan mention wọ́n wà lára àwọn tó protest pé no kan student gan tó dìde so wọ́n jọ wá pàtọ̀pọ̀ ìtọ́wò lórí pé no wọ́n fẹ́ bẹ́ẹ̀ kí ni reason wọ́n ní MKO Abiola kò wá sí institution yẹn therefore àwọn onígbà some other reasons làwọn alumni wọn sọ jáde jindunbẹ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University tí mi ò bá ṣe mistake Mojísólúwa Akínfẹ́ńwá ni wọ́n fi ṣe chairman governing council OAU reject wọn pé he was never been a student of that institution therefore kò mọ bí n ṣe lọ federal government yíyọ wọn látòkè wọ́n fẹ́ lómi replace wọn. now Buhari tán gbé wá mo wá fẹ́ bẹ̀rẹ̀ báyìí kò lọ sí any known higher institution
ní Nàìjíríà wọ́n ní wọ́n lọ lókè òkun pé school àwọn sójà ṣùgbọ́n pé èèyàn máa lọ sí the four wall of formal kéèyàn gba formal education pé in relation with higher institution university and what have you mi gbọ́ pé wọ́n lọ. Of recent nígbà tán wà lórí ìjọba wọ́n dá university kan sílẹ̀ fúnra wọn gan ní Katsina pé a maritime kinní kan tán dá sílẹ̀. President sí ò wá sọ orúkọ yẹn lórúkọ wọ́n wá gbé lọ sí ibẹ̀ yẹn ní Borno State. Ìtàn dẹ̀ wà láàrin Fúlàní àtàwọn Kànúrí gangan tẹ́lẹ̀ apart from wípé àwọn alumni wọn àti state wọn gan lè mọ́ nífẹ̀ẹ́ sí pé kán mention wọn lórúkọ Buhari. Therefore wọ́n gbé orúkọ yẹn wá èmi suggest nígbà tí mo rí kinní yẹn lánàá pé yunifásitì tán dálẹ̀ ń Katsina yẹn gan tí president Buhari dá sílẹ̀ ni wọ́n bá sọ lórúkọ wọn instead àti fòlọ́sì Maiduguri yunifásitì of Maiduguri ó ní orúkọ nínú àwọn first class university lọ́dọ̀ wọn lọ́n ló wà so láti wá gbé orúkọ wọn wá and permit me to say mi sọ pé ká má ọ̀nà àwọn hero wa o àwọn tá a bá mọ̀ ní hero a lè ọ̀nà wọn. Then number 2 ni pé èmi ìbá inú mi máa ń dùn sí pé kéèyàn tiẹ̀ tó kú kó tó ṣe nǹkan kan ẹ ti sọ lórúkọ for example ẹ worú àwọn tí wọ́n name orúkọ the present administration spearheaded by Bola Ahmed Tinubu àwọn institution tó dá lórúkọ pé Bola Ahmed Tinubu this Bola Ahmed Tinubu this ó tó bí méjì báyìí kò sí ní tó bá di pé lójú ayé wọn kan ṣe o ṣùgbọ́n bí tán gbé wọn lọ no wọn bá ti ṣe bẹ́ẹ̀. Number 1 Maiduguri náà lọ irú yunifásitì dáadáa ń kà sí náà wọ́n lè sọ number mi sọ to show wípé ọmọ Nàìjíríà ni wa kò síbi tí wọ́n ti lè name orúkọ yẹn o ṣùgbọ́n àdá wọn mọ̀ l'academics. Then 2 this is the time for àwọn tó jẹ́ adarí wa ẹ máa consult àwọn alumni bó o ní ká ṣe ẹ fẹ́ nǹkan báyìí ṣe ẹ wo bí wọ́n ṣe yarí Unilag ẹ wo báwọn ọmọ poli Ìbàdàn náà ṣe bọ́ síta kì í ṣe pé wọn ò like personality tí wọ́n mú jáde irú ti Ọ̀yọ́ state but wọ́n wò pé you have to consult us kẹ́tì ẹ̀ tó lè ṣe nǹkan bẹ́ẹ̀ the same thing is applicable over there in ló fẹ́ fa fàkájà lọ́nsìn so nǹkan tí èmi bá rọ president ni pé wọ́n lè rí fatẹ̀ pé we are no longer mentioning naming that institution lórúkọ wọn mọ́ irú ìtàn dálẹ̀ lọ́dọ̀ wọn Katsina wọ́n lè sọ bẹ́ẹ̀. Then 2 kí ni contribution president Buhari sí academics what has he contributed? As far as my knowledge kò carry me kò sí ìbọn la mọ̀ wọ́n mọ̀ pé ológun ni wọ́n you understand. wọ́n ṣe jọba alágbádá. no tí mò ń sọ ni pé mò ń bọ̀ síbẹ̀ ni pé ìbọn làwọn mọ̀ wíìnì pé military head of state later adẹ̀dìbò yẹn wọ́n ṣùgbọ́n ní in terms of academics àbá wọn bẹ̀ so àbá wọn nǹkan tó jẹ́ ọdún mẹ́jọ tán fi ṣe ṣàkóso wọn ṣe nǹkan kan lágbọ́nrin ìròyìn. no ìyẹn kọ́ mi sọ pé wọ́n deliver àní sọ̀mù pé tá a máa ń gbà tó ń sọ pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ university ẹ̀ mọ̀ pé intellectual property ni even the so called foso tó sọ anybody tó bá mọ bàbá yẹn yóò mọ̀ pé bàbá yẹn ó wà on ground as far as academics is concerned you understand ṣùgbọ́n mo sọ pé tá a bá wò ní tá a bá fojú ti academy wò wọ́n sì ń bẹ̀ àtọ̀ there are a lot of things that lè dárúkọ wọn mọ́ you don't understand me. Nnamdi Azikiwe tán dárúkọ pé UNN of course yes wọ́n wọ́tẹ̀ because in the field of academics wọ́n wà ń bẹ̀ èmi kàn wò yẹn ni o hero wa ni wọ́n whether we like wọ́n ti serve Nigeria wọ́n bá wọ́dà institution tán lè mention orúkọ bó tiẹ̀ ṣe university tán dálẹ̀ nǹkan sí náà ibi tán lọ yẹn kò sí báwọn yẹn kàn mọ́ protest against wọn. Honourable Speaker. èmi ti rò pé kí n tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ èmi rò pé UI náà fẹ́ sọ ní Muhammadu Buhari University UI mo àbí premier university náà kọ́ ló fi. no ó ṣeé kó ṣe mọ́tò bá ti rìn láàárọ̀ yìí. UI ni mo pè é. àní mọ́tò bá ti rìn láàárọ̀ yìí. pé UI o University of Ibadan o di University of Buhari Mohammed. Let me tell you something about this country. Anyway, the present president wa ní Nigeria báyìí close to 7 landmark structures náà ti sọ lórúkọ wọn báyìí. Even international conference center now what is so it's no more the issue of international conference center. It's Bola Ahmed Tinubu conference center. I think with the World International Conference Center, that is Tony unique name affiliated to a kind of flagship or ìlú kan tá fi ń pè wọ́n ẹ̀rí kò ti kúrò níbẹ̀. That notwithstanding Sherry, there should be procedures, structures gbọ́dọ̀ wà. There should be a template táwọn olóṣèlú wa gbọ́dọ̀ mọ̀ tẹ̀lé before they make decisions of renaming institutions. There should be a template, there should be structure. You see, the Enukama Sogbo institutions lórúkọ àwọn politicians is something that I see as an aberration. Structure gbọ́dọ̀ wà, template gbọ́dọ̀ wà, there must be procedures.
It is not the draconian kind of a thing that you just mention here that becomes a policy. There should be consultation. There should be the feelings of the people. Is it acceptable to the people? Only the voice of the people is the voice of God. In Nigeria, the voice of the people is nothing. It's not taken into cognizance. That's number one. Number two, only everywhere we talk about people naming institutions. Can a relationship anything one name here institution here? What do you think is going to be the consequences of renaming that institution in the future? Then another thing, historical background institution at name. Do you put it to cognizance? If you look at the time of the jihad, are you getting what I'm saying now? I'm talking about history now. The only place to use Madafodi Okonkwa is Borno because of El Kanemi of Borno Empire. It's a Kanuri. Now bringing forth such a thing to anybody know the name and is a Nigerian. I'll get to Monsha, Nigerian now. He said we are all Nigerians. Then one name University of Maiduguri that is a prestigious university. Of course. Unimate. What are the consultation? About social media, a lot of things still on social media now. Consultation let me believe in. And what is the relevance of the person? Then name more institutions there. Now, President Muhammadu Buhari, Mori Bobo eulogist and for one. But when he was alive, banters and for when he was alive now. Banters were coming from everywhere. No, when they were alive. When he was like that. No, that's not the issue. We learn from the dead. We learn from when he listen over to change our voice. Hear the first voice. Hear the voice of water in the wind. Hear the sobbing of the trees. It is the breathing of our forefathers. The breathing of our forefathers. Ẹ̀mí àwọn baba ńlá wa ó sì wà lẹ̀ iṣẹ́ wọn ló máa ń fọ̀hún. A máa ń fi ìgbà tán bá lọ tán la máa fi rántí ìròyìn tán ṣe. Mo gbọ́ pé inú mùsùlùmí nínú ẹ̀sìn Islam wọ́n sọ pé àwọn àmàlẹ́kà kan máa tẹ̀yìn bá kú wọn máa ń wà lára ẹni. Wọ́n mọ̀ pé táwọn èèyàn ń sọ. Táwọn èèyàn tún sọ yẹn wọ́n sì dẹ́ntí máa ń purọ́ mọ̀. You know they are good. Akidibo 88.7 FM. Little body, big moves. Little brain, big learning. Your little child is eager to do big things. Every sachet of Cerelac Junior comes with the nutrition they need, natural grains, protein, and iron to support their physical growth, learning, and development. So you can fully enjoy your little one's big moments of growth. What you're about to taste is so hot, it's got basket mouth singing. Mini Ninja Pepe flavor. Yeah. Mini Ninja Pepe flavor. Chris. Heat. Mini Pepe Ninja flavor. Nothing brings the heat like the bold taste of Mini Me Noodles Niger Pepper flavor. Try it today and see for yourself. Mini Me Noodles Niger Pepper flavor. Slurp it like it's hot. 7 out of 10. God cavities. Whoa, that's not cool. No way, no. Clove power to the rescue. Double Hubbles Clove toothpaste. Got that huge no beat. 99.9% cavity defeat. Where there's clove, hey, no cavity. Hey, Double Hubbles Clove toothpaste. Naturally stronger protection. Double Hubble Clove. Where there's clove, there's no cavity. Promo ti balẹ̀ gùn dẹ̀. Láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago méje alẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa ja àwọn ẹ̀bùn kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn owó rẹpẹtẹ míì ẹnikẹ́ni lórí rẹ̀ yìí lè kàn ó. Ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ. Àdéhùn àti àjọsọ wà ṣá o. Kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Start your day and have a good time. Kivo Creamer. Where you need to have the break time. Take Kivo Creamer. It's not tea, but for Garita. Kivo Creamer. Kivo Creamer. Ẹ̀yin ọmọ kíláàsì ẹ dákẹ́
lónìí ẹ ń sọ bí ẹ ṣe bẹ̀rẹ̀ ọjọ́ yín fún mi. Sam, ìwọ bẹ̀rẹ̀. Màmá mi jí wa ní aago 6 àárọ̀ ká máa ṣètò fún ilé ẹ̀kọ́. A wọ aṣọ a sì jẹ pancake pẹ̀lú John Venturi in 1 chocolate. Màmá mi máa ṣe John Venturi in 1 chocolate fún wa. Ó dùn gidi gan. Èmi àti àbúrò mi máa ń fi sínú ògì wa. John Venturi in 1 chocolate jẹ́ ohun mímu tá a ṣe pẹ̀lú kòkó tó dáa, mílíìkì àti ṣúgà. A lè rí rà láwọn ọjà àti ilé ìtajà tó wà nítòsí wa. John Vance 3 in 1 chocolate jẹ́ gbádùn adùn aṣaralóore. Akidigbo 88.7 FM. Oyin tí ni ò ní jáde bá. èmi ò tẹ́ rò pé wọ́n sọ University of Texas bóyá wọ́n sọ ní. orúkọ anybody. Donald Trump I think Harvard is Harvard tomorrow. àbí Cambridge náà sọ ní kíní àbí Manchester University. àbí ìwò ni àbí Southwark àbí ìwò náà sọ. you know even tertiary institutions sọ Bath. no ibi tẹ lọ yẹ gẹ́jìnà. ṣe rí àwọn orúkọ tán sọ president former president Muhammadu Buhari wọ́n dá this transport university lẹ̀ ní Katsina nílùú wọn gangan. wọ́n sì ṣe dáadáa nù wọn ṣẹgẹtẹ ní wọ́n lè sọ ẹ wo Ládòkè Akíntọ́lá university ìlú Ògùn náà ibẹ̀ náà wọ́n fún ibẹ̀ náà alẹ́ pé èèyàn tó ṣe takuntakun nínú Ògbómọ̀ṣọ́ wọ́n lè jẹ́ one of the reasons ká mọ̀ pé bóyá torí pé president Buhari 1975 bóyá àwọn ni governor Borno State. Wọ́n ní he was formerly governor of Borno State. no government leader administrator yẹn o. ok bẹ́ẹ̀ tó ń bá director ọ̀bìkan tó jẹ́ first rector. wọ́n fi sọ Leo Ṣẹ́gun Ajíbọ̀rìṣà òun ló kọ́ bẹ̀rẹ̀ lọ́sùn tí káwá ní Ọ̀ṣun State University Leo Ṣẹ́gun Ajíbọ̀rìṣà o. wọn àgbà tí iléeṣẹ́ náà kan change ẹ̀. wọ́n níbo lẹ́tí wá change ẹ̀. wọn àgbà kan change ẹ̀. so èmi kàn feel pé you can change anything you like yẹn lè change okò bàbá èèyàn gan. so gẹ́tẹ̀ ní lè change okò bàbá ẹ̀ tó bá wù ẹ̀ ṣùgbọ́n wọn ò ní kó lọ sínú daily paper nínú newspaper national newspaper kó lọ kéde ń bẹ lọ́nà 3 ó sì ní iye ọjọ́ táwọn yóò tó sọ pé ara ní tí ó sọ pé àgbo kọ́ wọn o ọgbọ́n kéèyàn tó change orúkọ ní wedding gan wọ́n ti mọ anẹ́ǹsì ṣọ́ọ̀ṣì ipe ta ni kò fi ọwọ́ sí ìgbéyàwó tí a fẹ́ ṣe wọ́n sọjọ́ wedding kí Dénkẹ́ ó máa jẹ́ orúkọ báyìí wọ́n ti mọ̀ sọ ọmọ gbọ́ wọ́n fún wọn tí so nǹkan tó ń pè ní procedures nìyẹn you pass through every procedural process. But when you just come because you are the president. ṣùgbọ́n honourable speaker inú NEC àwọn federal executive náà ti sọ. ariwo nìyẹn àwọn nìyẹn aláṣẹ nìyẹn kò ń ṣe legislator kò ń ṣe àwọn tó represent wa àwọn aláṣẹ represent wa they are not representing us. wọ́n represent wa wọ́n bá gbé lọ́rù national assembly kan owó ṣe máa rí náà. ṣe to understand tí mo sọ even the state can go to state assembly one debate one consult àwọn èèyàn nǹkan bẹ́ẹ̀ bàlẹ́ fẹ́ ṣe o because in a democracy it's a different ball game entirely ṣe understand àwọn yìí wọ́n dá gbogbo àtàwọn tí wọ́n avó lọ́wọ́ university abẹ́mọ̀lẹ́ wọ́n ta ló go against ẹ̀ wọ́n ẹ̀kọ́ náà ló dálẹ̀ is the father of education ní gbogbo tẹ̀ lè wò mọ́ education àwọn olówó ni. ẹ wá gbé Buhari lọ Buhari ò lọ so ó justify it was justified to name him that. another thing irú secondary school yẹn mo mọ̀ pọ́n jù bẹ́ẹ̀ wò kàn fi ṣe example irú Funtua àtàlọ́ wọ́n lè sọ ẹ gẹ́tì mi no mo mọ̀ mo kàn wọ́n lè mo mọ̀ ẹ mọ̀ gbọ́ mo ká pé bí institution ní Funtua sí wọ́n lè mo mọ̀ ṣe rí. for somebody that has been a military administrator in this country. 1.5 years. wọ́n ti ṣe petroleum minister. wọ́n ti ṣe petroleum minister náà rí. wọ́n ti petrol trust fund. wọ́n ti ṣe bí governor military administrator ní Borno. then became a president here. president you understand. nǹkan àdìbò yẹn. even though àwọn èèyàn ń pè wọ́n ní president aloof làwọn ará America ń pè wọ́n. ṣe rí tí mo like nǹkan tí president Bola Ahmed Tinubu ṣe ibi tẹ́ dé yìí mo like ọ̀rọ̀ mo like tá a ṣe díẹ̀ ibi tó kàn ti name ni àwa náà gbọ́dọ̀ recognize àwọn hero wa lóòótọ́ wọn pé bí mẹ́sìn nàìjíríà ṣe ṣe tó wọn sọ orúkọ kankan university kan lórúkọ rẹ̀ ní South Africa but lọ́dọ̀ wọn bí àwa lè ṣe àwọn ìlú òyìnbó gbá wa lẹ́nu wọ́n insult Nàìjíríà all the western world èwo ló kí a pé àsìkò àtẹ̀mọ́ra ti Buhari kò sí America ò kí wa Britain ò kí wa Morocco kí wa mi sọ bí tí àwọn other African country bí wọ́n wá gan àwọn bí tí àwọn èèyàn sọ pé sẹ́rí ibi táwọn èèyàn sọ pé axis of people táwọn ẹja fi yẹn sílẹ̀ ẹja mi ẹ máa gbọ́ Germany ò kí wa France ò kí wa àwọn míì kí wa láti nú ẹ kí wa jáde láti mọ ẹgbẹ́ ẹ ti kí wa
ambassador wọn wá ó yẹ kán kí wa ni pé ẹ wo gbà tí kúfọ̀ àbí Bahama ní Ghana ló kú ẹ wo àwọn delegation. wọ́n ní University of Maiduguri was established when he was governor Ke. it doesn't matter yẹ omi pé kí wọ́n lọ torí ẹ̀ sọ bẹ́ẹ̀. fáwọn náà establish ẹ̀. no wọ́n lè ṣe pé ńgbà tó wọ́n bẹ̀ ló bẹ̀rẹ̀ it doesn't matter kì í yẹ pé wọ́n lọ gbé lọ síbẹ̀ ọ̀dọ̀ wọn tó establish gangan kọ́ ti dàrá. but ṣe rí President Bola Ahmed Tinubu àwọn náà ronú jinlẹ̀ o. no yes. wọ́n lè sọ bàbá yìí ó jẹ́ pé àwọn náà lọ yunifásitì President Buhari. wọ́n lọ mo mọ̀ fún tó àná ti ṣe tán fún tó S75. wọ́n wo irọ́ S75 báwo. no ṣe pé ọ̀rọ̀ wa kí wọ́n dá no irọ́ yàtọ̀ fún wa ní pé ti profession wọn bàbá ẹ fi equivalent lẹ̀ ẹ wò ẹ fi equivalent lẹ̀ àní pé kéèyàn lọ school ṣe wọ́n pé school tán lọ fún tó àní S75 wọ́n dẹ̀ náà wọ́n ṣe WAEC ṣe pé wàhálà wà lórí ọ̀rọ̀ WAEC wọn ibi lórí profession wọn nìyẹn lórí profession irọ́ lórí profession wọn nìyẹn equivalent to university. equivalent ṣe é pé tẹ bá fà lọ́wọ́ lónìí tẹ̀dẹ̀ rẹ́ni tó ń kó kinní bọ̀ wọ́n pèlè yẹn padà mi yẹn ti fẹ́ kàn á lè lo equivalent láti fi dìbò mọ́ sí o wọ́n á béèrè fún àtó ní certificate tó yanrantí lọ́wọ́ ó wà o. equivalent àti pé tó fi jẹ president ẹ̀jẹ̀ ẹ̀jà fi yẹn lè school certificate fi ń jẹ àbòsí ló kàlà bá bẹ̀rẹ̀. ẹ máa gbọ́ school certificate fi ń jẹ ṣùgbọ́n ẹsẹ̀ mu. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. Fẹ́mi nígbà táwọn èèyàn kígbe wọn ní sátúgàn ní kíní kan wà ní anything sọgẹtẹ àwọn SAN over 20 SAN 25 ni wọ́n lọ kóòtù lórí school SAN. no school SAN kọ láti prove pé ẹni ní ọpọlọ tó ju ti university lọ ní ọlọ prove the court ó lọpọlọ tó jẹ tó jẹ PhD tó gba PhD lọ náà lọ. láti. ayaṣọ yìí no problem. àtọ́ ti gba SAN torí wọ́n pé iná tó lọ defend. ayaṣọ yìí no don't say anything contrary. no ẹ dúró ọsàn kankan. ẹ máa gbọ́ ẹ dúró baálé mi ó ṣe lọ o ìgbà tí ẹ ní mi ò gbọ́ ìlọ community ọba agonis kí wọ́n lọ kó sínú advocate 25 jọ lórí school sat. bàbá. because intelligence ẹ ọpọlọ ẹ jí ju ẹni tó lọ university gan lọ. ó hàn nínú gbogbo nǹkan tá a ṣe ní ó hàn lẹ́tọ̀. àwọn ìdílé ọba. ìdílé àwọn ọba abo. ìdílé àwọn ọba ní ilẹ̀ Ìjẹ̀bú. àwọn òkè Ìjẹ̀bú òde. àwọn tí wọ́n ń gbọ́ pé àwọn ní kinní ọ̀hún sún kàn wọ́n ti jáde sọ̀rọ̀. kí ni wọ́n tún sọ ní tiwọn. wọ́n ní ẹni bá mọ̀ pé òun ò ní tẹ̀lé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ìṣẹ̀ṣe traditional ìṣẹ̀ṣe ilẹ̀ Ìjẹ̀bú land nínú àwọn tó bá fẹ́ jáde no way kíru ẹni yẹn mọ̀ wulẹ̀ sọ pé òun fẹ́ wá àwọn ò sì ní farú èèyàn bẹ́ẹ̀ kalẹ̀. so ó túmọ̀ sí pé. ẹ mọ̀ gbọ́ o ẹ mọ̀ gbọ́ nǹkan sọ o. wọ́n ní àwọn wò ó àwọn gbogbo tó ṣẹlẹ̀ kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ wọ́n ní kódà níbi ètò ìsìnkú ti ọba tó wàjà wípé àwọn ikọ̀ ológun àwọn elétò ààbò wọn wà ńlẹ̀ láti mọ́ lè jẹ́ káwọn traditionalist kankan ṣe anything pé bóyá bí kábíyèsí ṣe fẹ́ nu bọ́ba ṣe fẹ́ nu wọ́n sì ṣe lọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àwọn wá ń sọ báyìí pé ẹni bá mọ̀ wípé ò ní lè ṣe mọ́ wulẹ̀ jáde èyí ò gbọ́dọ̀ kí ẹsẹ̀ bọ omi kó tó wá mọ́ kígbe òtútù o òun ni wọ́n tètè jáde sọ̀rọ̀ báyìí. ńgbà tí ọlọ́wọ̀ náà sọ̀rọ̀ ní Oǹdó ní Àkúrẹ́ ńgbà tí wọ́n ṣe ti ọdún kẹwàá ti ọba àti Àkúrẹ́ wọ́n sọ̀rọ̀ ńbẹ̀ pé bá ṣe ń ṣe nǹkan ni ẹ jẹ́ kí a mọ̀ ṣe. ọba Àkúrẹ́ wo. ọlọ́wọ̀ ọ̀fọ̀wọ̀ ló sọ̀rọ̀ wọ́n lọ sọ̀rọ̀ níbi ètò ọdún kẹwàá ti Déjì Àkúrẹ́. fẹ́ bẹ̀yẹ̀ pé Déjì kan kú gbà tó. tó jẹ̀sẹ̀ tó jẹ̀ wọ́n lè yẹn lọ ni tó jẹ̀sẹ̀ tó jẹ̀ wọ́n. mo rò bóró ẹ̀ ni wọ́n tó lọ ọ̀gá Jimoh. ọlọ́wọ̀ tí ọ̀wọ́ ni don't be an ọba if you can't abide by tradition. bó ṣe rí nu ànídìí ká ágìl lé lórí ara ń tà sọ níbi nìyẹn mo dẹ̀ láìkí family yẹn wọ́n ti fò léde nsìn ó fi hàn pé náà family yẹn gan ò dùn ní manner tó fi gbà sí ọba tó lọ ó fi hàn pé àwọn gan fẹ́ kán follow tradition ṣé rí kálukú ló ní culture and tradition tó ń follow ìdẹ̀lẹ̀ wa kó lè joyè lé bàbá everybody ló hàn pé tẹ́ bá fẹ́ jọba ó ní bọ́n ṣe máa ń tò ó ní bí Yorùbá ṣe máa ń ṣe mo láìkí family yìí so kò ní sí wàhálà á ti ráwọn tó ń sọ pé ọmọ oyè làwọn náà fẹ́ jẹ nínú family yẹn ṣùgbọ́n gbọ́dọ̀ tí mo rọ̀ tradition ṣe pé substitution by elimination ló máa ṣẹlẹ̀ sí. ṣùgbọ́n gómìnà ti sọ̀rọ̀ wọ́n ní bíìlì kan àwọn ti pass ẹ̀. bíìlì family ti sọ gọ́mọ̀dà má dá sọ̀rọ̀ government was born by tradition.
he was born by tradition. nígbà tí wọ́n ṣé wọn ò forógbó lẹ́jọ́ tí wọ́n ẹ̀yẹ́ bí eléyìí of Ogun State lọ́sọ̀ ní wọn ò forógbó wọn ò kóyin lẹ́jọ́ ọ̀fẹ́ sì kó mọ́ wọn ni kó ẹ̀ lè àwọn nǹkan kan wà tẹ́lẹ̀ dákọjá. ọmọ bá làwọn náà. no tí wọ́n bá bímọ nílẹ̀ Yorùbá wọn kò rógbó kó nǹkan ní wọ́n fi gbàdúrà fún atátá rí. àwọn ṣé wọ́n ṣe ń gbà tí wọ́n ní. wọn ò ní ṣe nígbà eléyìí wọn ò ní ṣe nígbà eléyìí. ṣé wọ́n ṣe ń gbà tí gọ́gọ́ ṣe jẹ́ sí làwọn ni. wọ́n ṣe. àwọn mi ti dá sí. yóò wọ́n fi ọ̀tá rẹ́sẹ̀ kó fún ẹ̀rí àwọn ọmọ tó wà ń gbòòrò náà ni wọ́n tẹ̀ sọ̀rọ̀ di white irun yellow irun red. ẹ gbà wọ́n bí olùgbàlà Jésù Kristi. wọ́n ṣe bàbá. wọ́n sọ pé according to tradition. kálukú ló ní tradition ẹ̀. so according to tradition. good ìtì ìdílé yìí ṣe wọ́n tètè sọ sí nínú family àwọn tí ó bá jáde no ẹni tí ó bá jáde nínú family àwọn tó bá ti mọ̀ pé ẹni follow tradition ẹ̀ jókòó ẹ mọ̀ wulẹ̀ ẹ mọ̀ gbéra mọ́ I love that. Let me say it this way sorry religion and tradition tábà careful clash máa ń wà bẹ́ẹ̀ni kò lè ṣe religion tí o mú tradition ti ẹ̀dá níwá. ibi tó ti bẹ̀rẹ̀ gangan nù. and ẹ má gbàgbé pé Africans and the tradition ti wà before the advent of the colonial religion of this imported religion the Abrahamic religion ẹ mọ̀ gbọ́ mi. so when you talk about tradition mo sọ kíní kan sọ ń gbọ́ mi I'm sorry to say this wọ́n lọ sí wedding ṣé ń gbọ́ ọmọ ní kọ́kọ́ dọ̀bálẹ̀ fún bàbá ìyàwó àti ìyàwó ọlẹ́sìn òun ní kò mọ́ dọ̀bálẹ̀ wọ́n da wedding yẹn rú ní pé o lè fẹ̀yàwó lọ́dọ̀ wa. ẹ̀sìn ẹ̀ tó ní ọmọ lè dọ̀bálẹ̀ kí bàbá ìyàwó ó láwọn ìdọ̀bálẹ̀ ń tà wọn. ẹ̀ ní dọ̀bálẹ̀ kí ni wọ́n sì ní. ẹ kó lọ wọ́yàwó bọ̀ mí nígbà tí ìṣe dandan ẹ tí ìṣe dandan so wọ́n máa bọ̀wọ́ family tẹ ni sáwọn fìlà pupa ni. mi ti ẹ̀ mọ̀ wọ́n so in other words máa gbọ́ mi dáadáa tradition is tradition tradition defines people olóṣòro èèyàn tó jẹ́ tá bá sọ pé ọmọlúàbí léèyàn kí ni àwọn àpẹẹrẹ ọmọlúàbí náà yéèyàn mo sọ kíní kan ọmọ tó mọ̀ ìyá rẹ lójú o ó sì ní tọmọ náà pa bàbá ìyá tó jìyà nítorí rẹ bàbá tó jìyà nítorí rẹ ọmọ tó mọ̀ ìyá rẹ lójú o ó sì ní tọmọ náà pa. ìyá lólùtọ́jú mi kì í tọ́jú mi ní kékeré wọ́n ṣiṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ la fi dẹni owó ni wọ́n sọ sí owó náà sọ sí bí ọ̀lẹ láàrí bí àkùbárẹ́ ni gbẹ́kẹ̀lé iṣẹ́ kọ́nà ní dẹni kí bàbá ẹ̀ owó ni o bàbá rẹ̀ lè lẹ́sìn lẹ́kọ̀ọ́ bí o bá gbójúlé wọn ó tẹ́tọ́ mo sọ fún ẹyin o tẹ́ kò bá ti yà fún ṣé kì kì í í lè tọ́jọ́ ṣé ìyàtọ̀ tó lọ́jọ́ kọ̀wé ni ń bẹ lọ́wọ́ ẹ̀ ní àpalára ìgúnpá nìyẹn kan báyé fẹ́ fi olónìí wo mọ́ ṣé ìyàtọ̀ tó jọjọ gbọ́ A for apple tinkle tinkle little star move towards the sea and come ẹ̀kíní kan àwọn àṣà àwọn òyìnbó nìyẹn. ẹ̀yìn ni wọ́n ń kọ́ wa. ṣé o gbọ́ tí mo sọ fún ẹ àwọn ọmọ wa ní bọ́ọ̀ fún bímọ wọn ní bọ́ọ̀ fún wọn ní wọ́n ọmọlúàbí mọ́. mo dẹ̀ sọ kíní kan gbà táwọn ọmọ Israẹli tán kó wọn lẹ́rú lọ sí Egypt wọ́n ní wọ́n ń kọ́ àwọn ọmọ wọn èdè Hebrew náà ní èdè Hebrew wọ́n kọ́ wọn ní ti Egypt wọ́n kọ́ wọn ní ti Egypt àṣà ìdí tó fi gbòmìnira gbẹ̀yìn nìyẹn ìdí tó fi gbòmìnira tẹnu wọn fi kọ̀ láti gbòmìnira nìyẹn pé Hebrew lélẹ̀ tó fi kúrò nílẹ̀ Egypt gbà náà ọ̀gbọ́n mi religion máa ń mú tradition ṣe rí èyí tí wọ́n sọ nǹkan tó ní ká yọ kúrò bẹ́ẹ̀ ṣe ara wọn bá mi wá tó pé anyway opinion wọn tó bá sọ wọn kì í là dáadáa because of the so called religion tó gbà kò dẹ̀ sí religion tí ò ní fanatism o sọ fún ẹ kò sí religion òun element of fanatism wà ní gbogbo religion tábà kí èsàrà I won't talk about any other religion Christianity ká sọ fún ẹ pé Jesus is the only way ṣé n gbọ́ tí mo sọ fún ẹ which means other ways are no way. Yes of course. It's an element of self èmi ni mo mọ̀ pé inú mi mo ti mọ̀ pé it's the only way for me tí mú kankan mi mọ́ that's why religion is the opium of the people. Karl Marx nìyẹn àwọn èsì yòókù náà wọ́n sọ fún ẹ pé tó o bá ti gba tàwọn kíní kan ṣe ọ́ ẹ bá ṣe kíní kan element of fanatism ìṣẹ̀ṣẹ̀ nìkan ni mo rí pé wà diverse. àwọn náà ní ṣùgbọ́n wọ́n ní tiwọn but it's diverse wọ́n sọ pé tó o bá ti ṣògùn ayé rẹ̀ ó ta. wọ́n ní different kìnìyà bó ṣe kíní kan but what they were saying is this ni pé kò ń ṣe pé tá a bá sọ̀rọ̀ tradition kò ń ṣe àwọn òòṣà là ń sọ tradition ìṣe là ń sọ ní tradition ìsí òòṣà kọ́ là ń sọ ní tradition ìṣe là ń sọ báyìí là ń ṣe báyìí là ń ṣe nílẹ̀ yìí ẹ lọ ṣọ́ra
that is it. báyìí là ń ṣe nílẹ̀ yìí ẹ lọ ṣọ́ra. ṣùgbọ́n tí. barbarism bẹ̀ ṣé wọ́n pè é nǹkan ní reformation. Reformation ló máa ń wá sínú culture and tradition. ṣáà máa change ẹ̀ díẹ̀ tẹ́ pé àwọn kan tẹ́ fi pé ó wà bàbárí tàbí tí ò dáa tó tàbí tẹ́ fi pé kò bá ẹ gbà mu ó lẹ́wàá reform kò ṣe pé ẹ sọ pé ẹ condemn that thing orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. I know a lot of people will not agree with me today. No, Pastor. A lot of religious fanaticism they will not want because no religion is superior to another kò sí religion tó tóbi jù kan lọ kò sẹ́sìn tó jù kan lọ mùsùlùmí ò ju kìrìsìtẹ́nì lọ kìrìsìtẹ́nì ò ju mùsùlùmí lọ ju ṣẹṣẹ lọ. ó ń kálukú ló mọ ìwé kí mo sọ fún ẹ kí ló jẹ́ tí àwọn British kan fi sá kúrò ní India wọ́n lé wọn tí wọ́n ti fẹ́ nígbà wọ́n fẹ́ kọ́ ọmọ yìí jù ẹ fẹ́ kọ́ ọmọ yìí jẹ́ wọn ìyẹn ló dá wàhálà lẹ̀ because the moment ẹ bá kọ́ ọmọ yìí jẹ́ wọn ẹ ti bà ìṣe wọn àtàṣà wọn jẹ́ kí ló dé lónìí tí ìṣe wọn àtàṣà wọn fi bàjẹ́. àwọn mi àǹkárá ni ó wọ̀ lórí transist tí ó ní kinní kan irun kinní ni ó ṣe irun pastor kò ní lè bọ̀ fún bàbá hi dad. Do you know that my pastor made mention of something ní Sunday mo dẹ̀ ra ronú sí kinní ẹ̀ this day ẹ̀rí tọkùnrin òkunlẹ̀ tí wọ́n mọ̀ sọ fóbìnrin pé marry me. No ó bẹ àṣà tí àṣà wọnú ó bẹ̀bẹ̀ ni àṣà bò nìyẹn ó bẹ̀bẹ̀ àṣà ní èfó ni. àwọn gbé wọ́n síbi ọkùnrin pé mo fẹ́ fẹ́ pé mo fẹ́ fẹ́ èrò pọ̀ gbòòrò bàbá. irọ́ ni ó kúnlẹ̀ o. kúnlẹ̀ kẹ̀ kò sí nínú tradition wa wọn kúnlẹ̀ ẹ wà mọ́rìngì lọ́wọ́ propose ẹ wà kúnlẹ̀ ẹ rí báwọn ọmọ ẹ̀ṣẹ̀ ṣe ní ìsinmi wọ́n lè ṣe lójú títì wọ́n wá mọ́rìngì lọ́wọ́ marry me níbi tí tẹ́lá ti ń bọ̀ marry me n tẹ́ mọ̀ pé ò sí bẹ́ẹ̀ bó ló ṣe jẹ́ gbogbo orun ó bẹ́ẹ̀ ni ìyẹn lè bẹ̀yẹn nù lé bébè afa wáyé tó ṣe pé irú ti that is it ibi tí ò sí bẹ́ẹ̀ ẹ wá lọ́mọ yẹn onímọ̀ ìjọba ṣùgbọ́n ẹ̀rọ speaker Kọ́mífẹ́mi ó ti wá dà pọ̀ mọ́nú ara wọn àwọn nǹkan kan wà nínú àwọn ìṣẹ̀ṣe ìwàsí wa ìṣe wa nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó dáa tá a lè adopt but àwọn nǹkan kan wà nínú ìṣẹ̀ṣe tó jẹ́ pé bí àwọn bí wọ́n ṣe ń ṣe bóyá bíi pé wọ́n ó géèyàn kan ni wọ́n ó ti mú. máa bó yàtọ̀ síra wọn ìṣe ṣé ń gbọ́ tó máa sọ pé àṣà àti ìṣe culture wa nínú culture and tradition ṣé o understand tí mo sọ nísìn kẹ́yìn tó bá wà nínú cultural values ó yàtọ̀ traditional values yàtọ̀ ṣé inú tradition tó ti sọ pé wọ́n fẹ́ jẹ kínní kan àwọn oríṣi inú tradition wa ló wà inú ẹgbẹ́ ló wà cultism wà inú culti ló wà ẹ separate ẹ kò láyé jọ ní Ọ̀yọ́ àwọn gẹmọ ọmọ gbójú ọgọsẹ tó bá ń pààyàn. a ní àwọn kinní kan ní kinní kan ṣé o understand tí mo sọ fún yẹn cultism nìyẹn it is not ìṣẹ̀ṣe tradition cultism ló wọnú ló gbé wọbẹ̀ kò ṣe ìṣe. Are you getting what I'm saying now? ṣùgbọ́n àwọn bóyá àwọn onírúurú nǹkan tó wọ́n máa ń fojú ọba tó bá wà járí tí wọ́n rò pé kọ́ máa fojú tàwọn irú ẹ̀. ẹni tó bá ti wọ cultism nínú àwọn ọba ṣé nǹkan tí mo sọ if you join a cult nínú àwọn ọba it's not compulsory to join a cult but àwọn ìgbésẹ̀ kan wà tó gbọ́dọ̀ ṣe tó jẹ́ ìlànà ṣùgbọ́n tó bá ti join cult ó di dandan kí cult ó gba ètò wọn lọ́wọ́ ẹ o. ọlọ́jọ́ àwọn tó yẹ pé wọ́n ti jẹ fún ẹnìkan wọ́n ìyẹn ìsọba pásítọ̀ ìyẹn kì í sọba nìkan ṣé bá ti gbọ́ tí wọ́n ṣe Ọlọ́run tó ní pásítọ̀ lòun tí wọ́n dẹ̀ gbèdé tí wọ́n ní àwọn fẹ́ ṣe àwọn tó bá lọ join àwọn ìyẹn ni. cult nìyẹn náà that's a personal thing wọ́n sọ pé faith is a personal thing láàrin ìwà tọ́lọ́ mo lè bọ́ lọ ṣọ́ọ̀ṣì kò jẹ́ pé bàǹtẹ̀ mò ń lò kí. ṣé ọmọ tí mo ṣe lẹ́yìn ni èmi tó yẹ kó mo lọ dáwọ́ lẹ fi wò mí pé Christian ni mí kápẹ́ bàǹtẹ̀ àtọ́ǹdè ni mo kóòdì tí mo tọ́ ẹ pé mo ní tí mo ṣe ń kọ́. ẹ kàwé Dr. Lekan rẹ always a loser ẹ wò gbà tí bàbá àjọ kọ ẹ wo tán bá nísàlẹ̀ aṣọ bàbá àjọ. kí ló kàn sọ. inú ìwé Dr. Lekan rẹ ìwé tí wọ́n kàn ń gbà ẹ always a loser. so cultism yàtọ̀ sí you see you don't infuse it into tradition of the people you don't infuse it and anything to buy a new tradition náà tí o ṣe tó reformation might take place. that is it. and time. ọ̀làjú ti gbá àwọn nǹkan kó lọ tá a mọ̀ pé ó lè ṣàkóbá. ọ̀sẹ̀ wọn sọ pé we even backyard palace kó tó jẹ kí ni they pass through their tradition. bàbá ó ní bá ṣe sìnkú ìyá Charlie
ngbà ya tàlíkù sí òní tí ó sì gbé lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n the tradition took place. wọ́n fi síbi wọ́n gbàgbé. táwọn bá fẹ́ wájà táwọn traditional àwọn ológun táwọn aláwọ̀ fẹ́ jó wọ́n fẹ́ ṣe gbẹ̀ ẹ̀ lè stop wọn kọ́ mẹ́jọ ẹ̀ sin kìíní tẹ̀ fi ṣe because father of all ni bàbá gbogbo wọn pálápátá ni àti tó bá sọ pé mo ti fẹ́ jọba yìí o kírísítẹ́nì kan mo fẹ́ jọba lé o kò ń bàdàn o. àìní Ìbàdàn ní kankan gbogbo ọ̀dọ́ wa náà ọ̀jọ̀ba lórí kírísítẹ́nì kan ọ̀jọ̀ba lórí gbogbo àtàwọn abẹ́ yìí àtẹlẹ́gún àti ní gbogbo ẹ̀ torí o bá wa bẹ̀ ni. You cannot segregate us. Yeah, it's true. Ito dem mú kí community do. Ito mú community dey life here. You can't segregate us. Yes, ito mú community. Nítorí pé o ti jọba Christian yẹn, dẹ̀ o fẹ́ rí Mùsùlùmí, o fẹ́ rí oníṣẹ̀ṣe, you are a liar. Yóò jẹ́ inú ilé rẹ̀. O lè disappear lórí throne. Ẹ ti àdókè lọ. Akidibo 88.7 FM. Ready to change any moment into something extraordinary? Reach for Schweppes. With bold, refreshing flavors made from the finest ingredients, Schweppes excites your senses and satisfies your thirst for quality. Whether you're celebrating a special occasion, unwinding after a busy day, or treating yourself just because, Schweppes is your ideal companion for more than just a drink, but a true experience. Made with over 200 years of experience, Schweppes. Great taste, great flavor. Be original. Start your day and have a good time. Kivo Creamer, where you need to have the break time. Kivo Creamer, Nazi, Papa Garita. Kivo Creamer, Kivo Creamer. What you're about to taste is so hot, it's got basket mouth singing. Mini Niger pepper flavor. Yeah. Mini Niger pepper flavor. Chris. Heat. Nothing brings the heat like the bold taste of Mini-Me Noodles Naija Pepper Flavor. Try it today and see for yourself. Mini-Me Noodles Naija Pepper Flavor. Slurp it like it's hot. ọmọ nàìjíríà gbọ́ 5 Alive pọ́ọ̀pì tí ẹ fẹ́ràn jùlọ ti ní ẹ̀dínwó tí kò fani lápò ìyá o. bẹ́ẹ̀ni ó yẹ já wa sí. báyìí jẹ́ ìgbádùn ike ńlá 5 Alive pọ́ọ̀pì rẹ pẹ̀lú 1,200 naira péré tàbí 500 naira fún 30 cl. ó ta lẹ́nu o. ní báyìí ẹ lè ra 5 Alive pọ́ọ̀pì tí ẹ fẹ́ràn jùlọ pẹ̀lú ẹ̀dínwó àti ní iye tí ẹ fẹ́. Esther, I can see you're pregnant. Have you registered for antenatal care? No, I have not registered. Please visit any primary health care or government hospital in your community and register for antenatal care and access comprehensive care like HIV testing and counseling. If you are HIV positive, there are free and accessible prevention of mother-to-child transmission services, which prevents the HIV positive mother from transmitting the virus to the unborn child. You can have a healthy HIV negative baby, even if you are HIV positive. What if I test positive? I hope my community will not judge me. I totally understand. This is why the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, is saying no to stigma and discrimination from the society against all women of childbearing age, irrespective of their diversities. Visit the nearest health facility for antenatal care. This message is brought to you by the Association of Women Living with HIV and AIDS in Nigeria, ASWAN, with funding support from Global Network of People Living with HIV and Love Alliance. promo ti balẹ̀ gùn dẹ̀. láti ọjọ́ Monday sí ọjọ́ Sátidé láago 7 alẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà láǹfààní láti máa ja àwọn ebu kàǹkàkàǹkà pẹ̀lú owó tó tó mílíọ̀nù 5 náírà lójoojúmọ́ àti owó tó tó mílíọ̀nù 10 ní gbogbo ọjọ́ Sátidé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn owó rẹpẹtẹ míì ẹnikẹ́ni lórí rẹ̀ yìí lè kàn ó. ra owó ìpè lónìí kó sì jẹ ẹ̀bùn mílíọ̀nù rẹpẹtẹ àdéhùn àti àjọsọ wà ṣá o kàn sí www.mtn.ng fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Akidibo 88.7 FM. ẹ káàbọ̀ padà ká padà sí orí ọ̀rọ̀ tí àwọn ènìyàn sọ gangan pé ẹni tí ò bá jẹ ó gbọ́dọ̀ ṣetán àti tẹ̀lé ìṣe in terms of ju pé tradition ni kò ń ṣe kókó wá gbé nǹkan jẹ tàbí kó wá ṣe léyìí tradition must be ṣẹ́rí tradition wa náà ẹja sọ kan àwọn kankan need reformation in our tradition. bẹ́ẹ̀ni
ó ní the reformation ó ní the àtúntò ó ní the àtúnṣe in our because ìgbàbígbà tí ń lọ ní nǹkan yí padà are you getting what I'm saying but a lot of people don't understand nígbà tí mo sọ pé no religion is superior ẹ lọ ka gbogbo orí alẹ́ ayé kò sí religion tó superior jù wọn lọ ìkọ̀ọ̀kan ní variations ni ìkọ̀ọ̀kan lọ́nà ìlànà tá a fi ṣe ni ẹ mọ̀ pé in Christianity lásán ẹ mọ̀ denominations tó wà ní Christianity ẹ mọ̀ yẹn tí ẹ mọ̀ tẹnu wo fi kò doctrine that ẹ mọ̀ tẹnu wo fi kò ní pé mo dáa jù ọ lọ mo jù ọ lọ kò sí tolerance eléyìí wọ funfun eléyìí wọ bàtà eléyìí jẹ kíní kan àwọn lulu ṣọ́ọ̀ṣì wa àwọn lulu ṣọ́ọ̀ṣì wa look bó bá ti wọ ni kò ti sin Ọlọ́run ẹ ṣùgbọ́n don't go against humanity don't go against humanity wọ́n pa ẹnìkejì lára wọ́n pa ẹnìkejì lára wọ́n dẹ̀ ṣiṣẹ́ bọ́ wọ́n fi yàn rúbọ religion kan ní kò ń ṣe religion pé kó ọlọmú yẹn kó lọ fi rúbọ kó pé rò fẹ́ mọ wá síbi ìjọ rẹ religion kan yẹn cultism nìyẹn ó yàtọ̀ síra wọn ká get it right ẹgbẹ́ òkòkò cultism yẹn ìrúbọ nìyẹn rituals náà ń pè yẹn tọ́lọ̀ ń gbójú àgàn sí wọn ló ṣe religion wọn pààyàn wọn yọ páàrùn yẹsẹ̀ wọ́n ní ojú àfa wọ́n sọ̀gbọ̀ owó wọ́n ṣe kíní kankan the rituals ni wọ́n pè ṣe ti understand so ritualism ó different when it come to religion àwọn religion kan wà ṣẹ́gbọ́n tó jẹ́ pé ó ní rituals nínú in those days but it has been gradually eliminated time and times ó ti eliminated so tolerance ni o tolerance ó ní key then tí àwọn arábẹ̀ tán ní ìwọ̀n tó wà ní pé ò ní bá abide by tradition wọ́n tún sọ bẹ́ẹ̀ níjẹ̀gbọ́lá wọ́n ní Ifá ni ó mú ọba láàrin àwọn ọmọ yẹn o. ṣé ẹ pé mo sọ ń gbà tó nílẹ̀ Yorùbá wọ́n ti pé ẹnìkan ó gbowó wá Àwùjalẹ̀ náà sọ kó tó kú pé kẹ́hìnkàn ṣe pé ẹnìkan ó gbowó láti Equatorial Guinea tẹ́wà lẹ fẹ́ fi jẹ kínní o. ṣé o ní sọ even he said it ẹ tẹ̀lé ìlànà tó fi máa yan ọba tí èsè pé owó money bags ni ó wàá jọba but what do we see now ṣé money bags ni àbí money. no ṣe ni no another thing wa pastor if tó bá jẹun ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ tó bá ọba kàwé these days wọ́n ní fi yẹn jọba o. no àwọn tí o kàwé lórí ìfà bá mú yàn ifá gan ti gbọ́n ẹni tó kàwé ní ifá gan mú ifá gan lo dọ́là. ó yé fa bàbá ó yé fa. oníkàlùkù náà ń ju tiẹ̀ wọ́n ṣe ń jù síra wọn lójú òpó Facebook ni wọ́n tó sọ̀rọ̀ pé ṣé bára ìṣẹ̀ṣe tá a ní tẹ́lẹ̀ ni àwọn ìbejì àwọn nǹkan kan tí wọ́n máa ń pa nǹkan kan wọ́n ti yọrú àwọn ìyún kúrò ẹlòmíràn tó ti dá wọn lóhùn pé wọ́n ti yọrú àwọn ìyún kúrò ara tá à ń sọ ni pé àwọn ìyún báwọn kò ṣara ìṣẹ̀ṣe wa kò ṣara bá a ṣe máa ń ṣe àṣà wa kò sí nínú àṣà wa. ẹ bìlí pé tradition tá a gbé sẹ́gbẹ̀ẹ́ ló ń kó bá society lẹ́ni níjọ́ ṣe bí tán bá fẹ́ marry ìyàwó àwọn family ni ó mọ̀ra wọn wọ́n ṣe nǹkan kan. nísìn orí net. baba Facebook náà ti múra wọn nísìn. orí oníyàwó mi àtọkọ mi jẹ́ pé they don't last long. ó tọ́ ni torí gbogbo àwọn nǹkan tó yẹ ká consider. bí bàtẹ́ ẹ̀wọ̀ ṣọ̀bùra ni wọ́n ti ń ṣe ìyàwó nísìn. are you getting it? ẹlòmíì àmọ́ pé ìràwọ̀ wọn ò papọ̀. ọmọ gbọ́ mi ẹlòmíì àmọ́ pé kí ni mo ń sọ para wọ̀ yìí ìyàwó ẹ̀ ní lọ́wọ́ ìgbé ayé wọn kẹ́ tó marry. ó làwọn òyìnbó náà fi máa wo genotype tí wọ́n wo gbogbo ẹ̀. ìràwọ̀ tọ̀dọ̀ wọn nù. ẹ lọ wo blood group wọn ẹ lọ wo as gbọ́dọ̀ fẹ́ ss gbọ́dọ̀ as ss náà gbọ́dọ̀ ṣe kínní kan sọ́bọ̀ ìràwọ̀ wọn náà wò tí ọ̀dọ̀ wọn táwọn ń wò. wọ́n níbi alárẹ̀nẹ̀ mọ́ wà ńgbà kan ńgbà tàbí wọn fẹ́ ra wọn ẹni tí sùnmọ́ nísìn testing officer ló pọ̀ jù ta testing officer ni nígbà tí yàrá tó kún bọ̀ ni wọ́n lọ wo bóyá ó ṣe fẹ́ àbí ó ṣe fẹ́. 07041001887 bẹ́ẹ̀ tẹ̀ ń gbọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà +447405697158 bẹ́ẹ̀ tẹ̀ ń gbọ́ wa láti ilẹ̀ òkèèrè +447405697158. hello. hello. ẹ káàárọ̀ sà. àkùsẹ́ ìlú. yes sir. ọlọ́dà wa láre o. yes sir. orúkọ mi ni adébáyọ̀ àlọ́ láti ayégun olómìnirí. yes sir. mo kí gbogbo ẹni tẹ́ wà níbẹ̀ yẹn ọpọlọ yóò ní dàrú. àmín. tẹ́ ẹ rí à ń da orí pọ̀ mọ́ èrò nǹkan tí a dẹ̀ ń pè ní ìṣẹ̀ṣe ó gùn gan-an. níjọ́ òun àná bàbá jùlọ ní ìdílé tèmi tí mò ń sọ̀rọ̀ yìí tí a bá fẹ́ bí ọmọ a máa ń ṣe jọ́ kẹfà ọmọ ìfàlọ́mọ lẹ́yìn àwọn tó ṣe jọ́ kẹjọ
ìjọ ọ̀fà lọmọ yẹn ẹ tí ì bá sọmọ aléwò rè bá wọnú yàrá tá a ti ṣe ìbọrí torí ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ irú yẹn tí ò ṣe mọ́ gánda ọ̀pọ̀lọpọ̀ ọmọ láàmú lónìí torí májẹ̀mú ní ìṣẹ̀ṣe so nígbà tí ẹ bá ti ọ̀pọ̀ ní irú tẹ sọ pé wọ́n pàdéjì yẹn ẹ̀ríkẹ́ William Wilberforce ló padà wá sọ pé wọ́n mọ̀ ní àwọn ọ̀pẹ́ méjì papọ̀ pé kì í ṣe èèyàn gidi ó ṣe lè bíyàn méjì papọ̀ nígbà tí mo ò ní mọ̀ tójú ọ̀la gbà yẹn ni wọ́n dẹ̀ jẹ́ kó yé wọn pé kì í ṣe nǹkan tí ọ̀dà wọ́n lè bí mẹ́rin papọ̀ wọ́n lè bí mẹ́jọ papọ̀ as of that time nǹkan yẹn ò dẹ̀ ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n pé wọ́n fẹ́ gbọ́ bá bọ́ wọnú òpèbí yóò lóṣù mẹ́fà bẹ́ẹ̀ àwọn gẹ́gẹ́ máa ṣe fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mọ́ ni kí ìlú lè tùgbà kó lè tùṣẹ́ àwọn alálẹ̀ ilẹ̀ tó gbogbo ẹ̀ àwọn òyìnbó ìwá láti wá blackboard wa ni pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kan tí wọ́n mú wá fún wa o wọ́n láìkí pátọ̀ orí yín pé gan o wà láìkàlà sẹ́ẹ̀rí sẹ́ńpẹ̀ ní ìrìjọ ó fà gan ó gùn ọlọ́run bá tó ṣe. hello ẹ ti wọlé o hello. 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 Ẹ káàárọ̀. ẹ káàárọ̀ ma. Ẹ kú iṣẹ́ o. yes ma. Ọba àgbà bàbá mi. yes ma ẹ káàárọ̀ ma. Pásítọ̀. Ẹ káàárọ̀. Ẹ kú iṣẹ́ o. Adéníkẹ̀. yes ma. Gbà fún gbà tá a ṣe é bí a ti ṣe é náà ni ò jẹ́ kó rí bí ṣe ń rí mọ́. N tí à ń ṣe ní kọ̀kọ̀ tí a bá wá pè á sí ní gbangba a mọ̀ dìnnà rẹ̀. Tá a bá sì tún dé kọ̀kọ̀ a tún lọ mọ́ kúnlẹ̀ bẹ̀bẹ̀ lọ́dọ̀ nǹkan yẹn. Ṣé rí wípé a ti dalẹ̀ ilẹ̀ dídà yẹn kì í sì fojú rẹ̀ wòyàn òun ní dájọ́ lágbára ọlọ́run àní ṣìṣe o. hello. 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 hello à ń gbọ́ yín o. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. báwo ni ẹgbẹ́ nkẹ́. yes sir. ẹ káàárọ̀ pásítọ̀ ẹ káàárọ̀ sà. yes sir. ọmọ ìfẹ́ mi. bàbá ni yóò. ẹ káàárọ̀. yes sir. ṣe rí ọlọ́run kó yọ kó ṣàánú àwọn ṣe rí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn tí wọ́n mú wá fún wa wọ́n ti fi gba so many things tó jẹ́ natural even protection. esther ẹ wo orúgbà kan tó jẹ́ pé tí nígbà tí táwọn yẹn tó ṣì believe nínú àwọn ṣẹ̀ṣẹ̀ nínú gbogbo òun kálukú kò sí ọ̀rọ̀ pé security bó ṣe bí gbogbo ẹ̀ ṣe polúkúrú mọ́ṣú ìgbà yẹn because ìwọ tó bá àwọn tó bá believe nínú ní láti tó jẹ́ nǹkan wọn wọ́n believe pé tó bá ti ṣàfọwọ́rà tó bá ti bẹ àwọn nǹkan tó máa ń bẹ̀ lọ́wọ́ yẹn less than 7 days ni even ìmí òkè tó bẹ́ẹ̀ ẹ wò ní ìsìn wọ́n fìbọn ṣọ́ wa gan ó sì polúkúrú mọ́ṣú àwọn tó ń gbébọn fún gan làwọn gan lọ́ṣà ẹ wo àwọn gbogbo ifun gbogbo àwọn bọ́ọ̀ ṣe ń búra fáwọn olórí wa tán àwọn olórí wa tán ń búra fún kán fi Ṣàngó búra kán bẹ Ògún lọ́wọ́ ẹ̀ ìtàn bá bí irenu wọn kó òòlù jẹ ṣé gbogbo nǹkan yìí ò ní ṣe bọ́sẹ̀ ṣe ṣojú bọ́ wọ́n ti fi báìbù àti kùrá wọ́n ti fi gba gbogbo ẹ̀ ṣe rí sìn gbogbo ẹ̀ ṣe rí míwà àwọn ilé ìjẹ́rìí wọ́n bìlí gbogbo ètò wọn láti Ìbàdàn ti bẹ̀rẹ̀ ó sì ń lọ́dọ̀ ńlá wọ́n tó yẹ pé àwọn ètò bá jẹ́ pé ètò tó bá lè mú ifun káàsùn pé wọ́n follow àwọn tradition wa up to today mo sure pé àwọn òyìnbó ìgbọ̀n wa ti máa implement rẹ̀ nǹkan gbogbo nǹkan kò ní rúdurùdu báyìí gbogbo nǹkan máa lọ bó ṣe wẹ́ kó lọ ní kò ní sí pé lágbájá ń jí nǹkan tàbí ètò gbogbo ẹ̀ máa wà ókè àwọn ìjọba tá a gbé síbẹ̀ gbogbo ẹ̀ tọ́ tó bá ti ṣèlérí gbogbo ẹ̀ ní máa ṣe bọ̀ ní ìsìn wọn ti fi rọ́ wọn ti fi gbò tọ́jà nù lọ́wọ́ wa. Ọlọ́run yìí máa rí aṣáájú wa. tí o bá ń ṣe pé Ìbàdàn put your feet wọn down on their chieftaincy laws and tradition àti ń ṣe kínní olùkọ́ àwọn èèyàn kan bẹnu àtẹ́lù tẹ́lẹ̀ but now di nǹkan tí gbogbo ayé study because Ìbàdàn put feet wọn down this is the way we want it
láti tó nǹkan wá rèé àwọn ọpọlọ bàbá wa sì kóra wọn jọ wọ́n dẹ̀ tó torí àwọn jagunjagun ní gbogbo wọ́n dẹ̀ tó bó tiẹ̀ kó tó kó ṣe pé nìkan mọ̀ dá ṣe ìjọba ní ìsàlẹ̀ ìjẹ̀bú tẹ́nìkan mọ̀ ṣe tiẹ̀ nípò yí ọ̀sà tẹ́nìkan mọ̀ ṣe tiẹ̀ ní kíni ibi tá múlẹ̀ sí. So understand so wọ́n dẹ̀ tó until today look at the peace that is reigning here because we follow tradition náà ní bá a ti ń ṣe ẹ̀ kẹ́nìkan náà follow tradition wọn àwọn ìdílé kan wọ́n mọ̀ jà sí wọ́n mọ̀ dìbò fún ni ìlú ọ̀dí kan ṣára wọn ládàá ẹ mọ̀ dìbò fún kíni ìgbàlódé ni ìbò láwọn dì tradition náà ní bá a ti ń ṣe yẹn. èyí gba fọ́ọ̀mù. ẹ já lọ. láti ọ̀dọ̀ mi comrade Fẹ́mi Babalọ́lá Ọbagun ó dàrọ̀. ṣé gbogbo ń gbà yìí. Adéníkẹ́ ọmọbìnrin Ṣọlá ló kọ mi ẹ ṣe ń tẹ́ darapọ̀ mọ́. Àkìtìgbò.